Happy birthday to you, sir. Asiwaju Abdul Ganiu Akindele, CEO Akins Properties and Real Estate Agent. Ilẹ̀ mọ̀bọ́ Lásùnkànmí Akéwì lèmi jẹ́ ọ̀gá wa tí ń ṣọjọ́ òbí lèmi ni mo wá kí Asiwaju Abdul Ganiu Akindele aláṣẹ Akins Properties and Real Estate Agent. Happy birthday to you, sir. Èyí lọ́jọ́ òbí rẹ, má bínú pé mo pè orúkọ là ń gbọ́ba aládé. Happy birthday to you, sir. Lẹ́ni tó lé lọ́dún, ó lè lọ́dún ní owó, ó lè lọ́dún ní ọlá, ó lè lọ́dún nínú àìkú. Èyí tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, gbogbo iṣẹ́ tó bá fòwúrọ̀ ṣe ló máa dowó ńláńlá. Èyí tó bá fọ̀sán ṣe, a máa dọ̀rọ̀ kàbìtìkàbìtì. Gbogbo èyí tó bá wà fòru ṣe, a máa dàbí ọmọ takọtabo. Happy birthday to you, sir. Ìgbà ọdún ọjọ́ kan ni o ò ní báwọn bùrìbùrì kó báwọn jíjú ẹ̀sìn. Ọmọ aráyé ò ní fẹ̀gbà fún ọ lóúnjẹ. Ẹni ẹlẹ́ni ò wá ní jẹ wàhálà rẹ. Ẹni ẹlẹ́ni kò ní jẹ wàhálà rẹ. O wà ní gbọ́mọ sí, o ò ní sìnkú aya. Lọ́lá Elédùmarè ọba. Happy birthday to you. Ọlọmọ Ẹ̀gbámọ níṣàbí ọmọ agbòǹgbò àkàlà, ọmọ erin jogún ọlá o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, àrídìí ògo lójú ogun, ọmọ ẹni dúdú òsì nílé, pupa tó ń bẹ nílé ò mọ bẹ́ẹ̀ sè. Ẹ̀gbá ọmọ ará Aké màjó, ọmọ màjòjò lọ́fà, ọmọ àjọgbẹ̀rú màjògbẹ̀kọ́, torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn nìyàn. Ọmọ atẹ́niwíjọ́ tí irun rẹ̀ ń gbọ̀n lẹ̀ tẹ́ẹ́rẹ́tẹ́, ọmọ olúgbọ́njọ bí ọmọ asẹ́ tí mú mi kíkankíkan, ìwọ lọmọ òru là á ṣèkà, ìyàn tó bá ṣe é lọ́sàn-án ò ní fara re lọ, ọmọ alákéjọ bí ọmọ orò tí dún nàmùnàmù. Bébí womúwomú lorò ń té ńlé bàbá tó bí ẹ lọ́mọ, nàmùnàmù náà lorò ń kùn, ọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀, orò tí ń pagbákùdá ni wọ́n ń jẹ́ ńlé bàbá tó bí ẹ lọ́mọ. Bébí bí wọ́n ṣe ń ṣe Mẹ́kà ni wọ́n ń ṣe lẹ́gbàá àtìyín, wọ́n momi sẹ́mísẹ́mí Mẹ́kà, ẹ̀yin modò Ògùn lẹ́gbàá Aláké, wọ́n ń gòkè àràfà ní Mẹ́kà, ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá Aláké. Bébí ẹ̀gbá méjì ńlé bàbá tó bí yín lọ́mọ kì í jára wọn níyàn, bí kan bá ní báyìí sí ìkejì a sì máa ní bá a wà. Ẹ̀gbámọ níṣàbí ọmọ agbòǹgbò àkàlà. Happy birthday to you, sir. Long life and prosperity. Ìgbà alẹ́ á lékún, àwọlé á pọ̀ sí, léyìí tó wá lé lọ́dún, gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ló máa yọrí sí rere. Happy birthday to you o. Lẹ́mọ̀bọ́ Lásùnkànmí Akéwì lèmi jẹ́.